Itu lagi ye wonu. Bẹ́ẹ̀ ni. Táwa kó ikú ọlọ́dún ẹgbẹ́ ló ń gbé yẹn. Wọ́n èsì náà wọ́n dàgbà ọmọ mi ti dé. Jẹun. Ìyá àgbà ẹ kúkẹ́ àdúrà ni ó gbà Ẹ forí kalẹ̀. Ọya Àdùkẹ́ ẹ forí kalẹ̀. kí ìjẹ́ bàbá o. Tẹ̀bí ewé yẹn kù. Òun náà la kó sí ìlú Ọ̀rọ̀ bí ewé yá ká rẹ̀. Mo lè bẹ́ẹ̀ ní ká rẹ̀. Ìrọ̀ ilé ìbáyìí, ó di ó di.